Afi Olubadan tuntun nilu Ibadan. Iti wa ni kale. Se ma fi ase yeye ko eyin are eyin odi. Omo Olootu. Modun ta ti koko laafin gbeyin. Afi wa gbogbo Olubadan tin je eyin ni ma je si ile won. Nigba o ya won panupo wi pe ki won ko central fi so oja ba. Oja ba won gba fi lo ngba na. Moranti laye baba yi ni won si baba wa Asanike. Yesufu Asanke. Oba to ni comedy pupo. Koni bo oja, koni bo ota. Eyin ebinu. Gbogbo nto ri o wi awada ni omo fi o se. Ilẹ̀tàn ti dé lóríṣiríṣi. Ẹ̀wà wá kẹwà múná. Níjọ́ tí wọ́n ń jẹ Olúbàdàn Asànkẹ́. Oríire ti dé. Àwọn èèyàn ní bàbá yìí dàgbà. Ọpẹ́ tó kan bàbá yìí. O bàbá ìbí ṣe ń gbọ̀n báyìí. Ọmọ Olootu. Ìyá yóò lóṣù mẹ́fà ń bẹ̀ báyìí. Gbogbo ẹ̀ tí a wí bẹ́ẹ̀ ń jọ náà. Tòní ti wà ní kalẹ̀. Ní ẹ gbọ́ rẹ́kọ́ọ̀dù ọba pọ́dún mẹ́wàá lórí oyè. Ọmọ Olootu. Ní ẹ bá ń wo ra wọn lójú pé sọ́dún mẹ́wàá ti pé nù. Ọlẹ́ẹ̀dá kan mọ̀ ń lò gbogbo yín mọ́ gbà ni. Ẹ rí àfi ọjà bá làwọn Olúbàdàn ọba máa jẹ sí dọ̀là. Ṣùgbọ́n bàbá wa Yéṣùfù olóyèdè Asànkẹ́. Òun lọ kọ́kọ́ jára nkì àfin ọjà bá. Ó ti dé, ó ti dé, ọmọ Ọlọ́run. Nígbà wọn gbé ibẹ̀ yá kọ̀dísàn gbogbo ẹ̀. Ibẹ̀ nílùú ó ti dún fún. Mo rò páwọn ará ilé, àwọn ará ilé wọn ní òde ìta Asànkẹ́. Ẹgbẹ́ ta ẹ̀gẹ́. Wọ́n wá wí fún bàbá, bàbá bínú ilé ṣe ń dá páropáro èyí ọ̀dà o. Ó ṣe á jẹ́ gbogbo kálukú ní ìmọ̀ ìjọba tí ilé wọn máa ṣe wùkẹ̀wùkẹ̀. Látìgbẹ̀ tí kò lọ ààrẹ nìkankan àgbà káà bẹ̀m̀bẹ̀m̀bẹ̀ tí máa wá tí máa. Bàbá ní ẹ̀yìn. Ẹ mọ̀ wọ̀ọ́rì. Ọ̀nà oko wa máa padà a tó ń bèrè ọ̀nà ẹnu. Ní bàbá bá pe gómìnà ìgbà náà. Ilé ọmọ yìí o. Wo ekúté ti pọ̀ jù ní yìí o. Àwọn eku ọ̀jẹ̀ ń ráàyè sùn. Téèyàn bá ti sùn yẹ báyìí ni wọ́n fẹ́ wọ kúrò lórí bẹ́ẹ̀dì. Àwọn ní bàbá ẹ mọ̀ wọ̀ọ́rì àwọn kan wà tó ṣe pé ṣe tí wọ́n ń ṣe nu wọ́n máa pa eku káàkiri ni. Àtàyìn àtẹkù ẹ mọ̀ wọ̀ọ́rì á gbé contract fún wọn wọ́n pa. Nígbà tó ń tọ́sẹ̀ méjì ni bàbá tó lọ bá gómìnà pé àní eku eléyìí ṣe eku ojú lásán. Bàbá Asànkẹ́. Kábíọ̀sí Olódùmarè. Àṣé ẹni tí ń jẹ̀fọ́ sùn. Àpẹẹrẹ ẹran ní ń sọ. Àṣé níjọ́ náà lọ́hùn-ún. Àṣé àti bí ìgbà téèyàn kó lọ ilé fúláàtì tí wọ́n ní ọkọ́kọ́ máa mánéèjì bọ́ọ̀sì kọ́tà yìí. Kọ́lá ò láti sọ fún gbogbo ọmọ Ìbàdàn àtàjèjì ibẹ̀. Wípé one of the best palace ní West Africa. Nàìjíríà nìkan kọ́ o. Àwa kojúbọ lérè tó o bá ń gbọ́ tojúbọ lé gbogbo àfin láti fi drone yà. Àfi tí ó fẹ̀ gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àfin Olúbàdàn yóò múra dáadáa. Ọ̀dà sáàfin ọba ìlú yín ni ìmọ̀ bí ó léèrè àwọn fásílítì yìí sọ wà ń bẹ̀. Ṣé láàfin ọba ìlú yín ṣé ọ́ọ̀lù gbàlejò tó lè gba àyàn 1000 wà ń bẹ̀. Ṣé láàfin ọba yín ṣé police station wà nínú ẹ̀.
se laafin oba yin clinic wa nbe se laafin oba yin personal library wa nbe se laafin oba yin general library wa nbe se laafin oba yin conference room wa nbe se laafin oba yin igbejo awon agbajoye wa nbe se laafin oba yin awon tun ni awon flat bi 3 bedroom flat to po fun awon osise ti o mo sise laafin se laafin oba yin yato fun palace bi to ba tin gbayan lalejo so ni o tun ni special palace pe a fe yoju si gbogbo eyan kabiyesi ni e ma bo a ori baba laku leyin ori won mo da pupo o baba wa npo loni o ya tun se daada ori ti ada de inu agoro de ni ti yo wa orun ti o le jigbajigba aleke inu ogomo ni ti yo wa nigbati oloye rasidi ladoja agba oye ibadan ti won wa ni ori aleva bi gomina oye won o ti sumo olubadan rara njo na lohun won ba afin oba wi pe won ti nko lo awon ni an ni ile te mu ikere e ma mu lo eyin e mu lo eyin won to bubu e ka melo si fun won afin oba odu oloke are mo lati sin omo wo ba wa tower nla afin olubadan oba abadan afin ta le fi we ka kiri agbalaye ni Buckingham Palace olon lo ni ori be ibadan lu olokiki bi baba sanke ba wa laye ni sin wa lai baba oni pe ku kankan wa nu palace o gbe je mo manage re baba to gbe yinupo hey kabiyesi olubadan oba laku leyin olori re oba o ko ni ma royan mo plan badan daada baba ki e ontafa ka ki oju to si ofa dodo eranko baba ki awon ti won gbe eto afin kale ti won mojuto de bi o deun ka ki gbogun gomina titi nda si ko to dori e gomina wa engineer Seyi Makinde o npe ni alase yori ni ti o lase yori pe ta loko afin Ibadan emi mo fi kokoro re lolubadan lo ajimobi na se pupo lori oro Ibadan o o dawo o fun awon local government oni ki won da si o na fi personal money ti e da si ko to wa dori engineer Seyi Makinde se mo pe gaga bi gomina to jodo titi lo kaakiri afin Ijebu afin Egba to lo ile ife to lo gbogbo e omo nto bi fit lu kokan a wa le ayaju le ki won ma fi ase e pe a laafin to capable a fit n be loke are mo eya ara oke are mo a e ku alejo oba o en to wa n se min ka ye fi ni pe an le kan to dabi le alamo kankan tin be legbe titi da mo kan ka to kaafin nje gomina oni ba won wo ki won o tun ko bayi bi won fun lowo ki won o fi tun se gbo olohun o mu kabiru alimi inu agbo le loke are mo ni le ti ran wa inu re tin dun o ba da ba n ki joba gbo fun kaluku wa ka da le wa wo ka to ko e mo tun le yin se ke kun loda ki won mo ri nkan daada ki won to da fi oba begun ba fe just for ba oto ni bi ti o gba jo orisirisi alejo ba lejo ba se to na ni orisirisi gbagan re wa loto gbagan pade pajawiri oto
àfin ọba gangan tó jẹ́ kìkì dọ́ sọ góòlù ọ̀tọ̀. Gómìnà Ṣèyí Mákindé ẹ kú iṣẹ́ o.